akẹ́kọ̀ọ́ ọdún kẹta 300 level ti OAU ti ẹ̀ka ẹ̀kọ́ fámásì rì sómi tí ó sì kú sí odò ìwẹ̀ swimming pool ní òtẹ́ẹ̀lì. Akẹ́kọ̀ọ́ ọdún kẹta 300 level ti ẹ̀ka ẹ̀kọ́ fámásì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì pàdánù ẹ̀mí rẹ̀ lánàá lẹ́yìn ìgbà tí ó rì sómi nínú odò ìwẹ̀ swimming pool ní òtẹ́ẹ̀lì tí a mọ̀ sí Hilton. A mọ̀ ọ́ sí Fátilé Emmanuel. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí Emmanuel lọ sí òtẹ́ẹ̀lì láti lọ lúwẹ̀ẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Orísun tí a ti rí gbọ́ sọ pé olóògbé náà rì sínú odò ìwẹ̀ látàrí wípé kò tètè rí jákẹ́ẹ̀tì ìdáàbòbò life jacket nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Baba Farouz, alukoro Pharmaceutical Association of Nigeria Students, ni a rí tí ó sọ pé mo gbọ́ ìpè ní nǹkan bí agogo 4:30 4:30 p.m. lánàá láti ọ̀dọ̀ ọ̀mọ̀wé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Akínwálé, Dr. Akínwálé, wípé àwọn nílò ìrànlọ́wọ́ mi ní kíákíá ní ilé ìwòsàn ilé ẹ̀kọ́ yìí OAUTH. Ní ìgbà tí mo débẹ̀, a gbà mí nímọ̀ràn wípé kí n fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti kú tàbí kí a gbé e kúrò kí ẹ̀mí rẹ̀ tó já tán. A kúrò ní ilé ìwòsàn ní nǹkan bíi agogo 10:10 10:30 p.m. ní alẹ́ ọjọ́ náà, ó sọ bẹ́ẹ̀. Ní ẹnu ìgbà yìí, a sọ fún akọ̀ròyìn wípé àwọn ọlọ́pàá láti Mọ̀rẹ̀ ti lọ mú òṣìṣẹ́ tí ó wà nípa jákẹ́ẹ̀tì ìdáàbòbò ní òtẹ́ẹ̀lì náà àti àwọn akẹ́kọ̀ọ́ OAU méjì tí wọ́n dìjọ lúwẹ̀ẹ́ ní òtẹ́ẹ̀lì pẹ̀lú olóògbé. Lọ́wọ́lọ́wọ́ yìí, a wà ní Mọ̀rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá gíga láti gba àwọn akẹ́kọ̀ọ́ méjì náà kalẹ̀. À ń gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀yìn díẹ̀díẹ̀ wípé àwọn ọlọ́pàá ti kéde ẹjọ́ náà gẹ́gẹ́ bí ẹ̀sùn apànìyàn. Ìgbìmọ̀ náà ti bẹ̀rẹ̀ lónìí. Orísun sí.